ẹ ǹlẹ́ ń bẹ̀ ń wo gbogbo ọmọ káàárọ̀ òjíire. Lórí òye Yorùbá lónìí, àlọ́ àpamọ̀ la ó máa gbé yẹ̀wò. Àlọ́ o, àlọ́. Òpó bàbá mi kan láéláé, òpó bàbá mi kan láéláé. Ọjọ́ tó bá wọṣọ pupa, ọjọ́ náà ló ráyé mọ́ o. Kí ni o? Àbẹ́là ni tàbí igi ìdáná. Torí ijọ́ tí wọ́n bá torí igi ìdáná bọná, tó ti lẹ́yìn iná tó ti kẹ̀, ó lè jẹ́jọ́ náà ní òjò tán. Ijọ́ tán bá sì ti mú ṣáná tán ṣá lórí àbẹ́là, ó lè dẹ́jọ́ náà lòun náà òjò tán. Bí wọn ò sì jó tán, bí wọn ò tiẹ̀ kú lọ́jọ́ náà, wọn ò dàbìrùn ni. Tó àlọ́ àpamọ̀ wa tòní rèé o. Àbá wa mọ̀ bóyá ẹ ní ìdáhùn míì sí àlọ́ yìí ní ìhà Yorùbá títí yín. Tó ẹ fi tó wa létí o, ẹ jẹ́ ká jọ ṣe. Kò ní jù báyìí lọ lórí òye Yorùbá lónìí. Ó dìgbà kan ná. Ire lójú owó rí, ire lójú gbogbo wa máa rí o. Ó dìgbà, ire o.